bàbá ni máa ń dé ilé yẹn ni. bàbá tí rẹ nípa àmọ́ ń tọ̀ títí a fi nípa. ṣé bí yeye ọmọ wọn sá sọ pé bàbá ọmọ ní gbọmọ ẹ sì kó gbogbo aburú yín ẹ kó gba ọ̀dọ̀ yeye ọmọ lọ. ọ̀yẹ̀kú ló gbèkú ṣòro akirikiri abiru gọ́ngọ́ adífá fún àwọn rí wọn tí ń ṣàwọ wọn lókolóko ẹbọ ni wọ́n ní kó ṣe àwọn rí wọn ò àwọ oko àwọn rí wọn ò àwọ oko ìpè tán pè ẹ́ ó jọ pípé ó lè àwọn rí wọn ò àwọ oko àwọn rí wọn ò ìwọ́láwọ oko ìpè tán pè ọ́ ó jọ kíkẹ́ ó lè ọ̀yẹ̀kú ló gbè. olólùfẹ́ rẹ ńlọ ti fẹsẹ̀ fẹ́ o. wá wo lónìí nìwọ òkú tó gbọ̀rún lọ torí bàbá rẹ ti kán mi lẹ́yìn ọ̀kan ẹ̀dìyẹ bàbá rẹ ti dà mí lógun wọn ní fọyín nìkan wọn pa tẹ̀yìntẹ̀yìn ni.